Numeri orí Kedogun láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 39. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ ibùjókòó yín tí mo fi fún yín, tí ẹ̀yin ò bá sì ṣe ẹbọ iná sí Olúwa, ẹbọ sísun tàbí ẹbọ láti san ẹ̀jẹ́ tàbí ẹbọ ìfẹ́ àtinúwá àti nínú àjọ yín láti ṣe òórùn dídùn sí Olúwa nínú àgbo ẹran tàbí ọ̀wọ́ ẹran. Nígbà náà ni kí ẹni tí ń ru ọrẹ ẹbọ rẹ̀ náà sí Olúwa kí ó mú ẹbọ ohun jíjẹ wá, 10% òṣùwọ̀n ìyẹ̀fun tí a fi 4 òṣùwọ̀n níhì òróró pò, àti 4 òṣùwọ̀n hínì ọtí wáìnì fún ẹbọ ohun mímu ni kí ìwọ kí ó pèsè pẹ̀lú ẹbọ sísun tàbí ẹbọ fún ọ̀dọ́ àgùntàn kan tàbí fún agbo kan. Kí ìwọ kí ó pèsè ẹbọ ohun jíjẹ 2 òṣùwọ̀n ìyẹ̀fun pẹ̀lú 3 òṣùwọ̀n hínì òróró. Àti fún ẹbọ ohun mímu kí ìwọ kí ó mú 3 òṣùwọ̀n hínì ọtí wáìnì wá fún òórùn dídùn sí Olúwa. Bí ìwọ bá sì pèsè ẹgbọrọ akọ màlúù kan fún ẹbọ sísun tàbí fún ẹbọ kan láti san ẹ̀jẹ́ tàbí ẹbọ àlàáfíà sí Olúwa, nígbà náà ni kí o mú un wá pẹ̀lú ẹgbọrọ akọ màlúù náà, ẹbọ ohun jíjẹ 10% òṣùwọ̀n ìyẹ̀fun tí a fi ààbọ̀ òṣùwọ̀n hínì òróró pò. Kí ìwọ kí ó sì mú wá fún ẹbọ ohun mímu ààbọ̀ òṣùwọ̀n hínì ọtí wáìnì, ẹbọ tí a fi iná ṣe òórùn dídùn sí Olúwa. Báyìí ni kí a ṣe ní ti akọ màlúù kan tàbí ní ti àgbò kan tàbí ní ti akọ ọ̀dọ́ àgùntàn kan tàbí ní ti ọmọ ewúrẹ́ kan, gẹ́gẹ́ bí iye tí ẹ̀yin ó pèsè. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe sí olúkúlùkù gẹ́gẹ́ bí iye wọn. Gbogbo ìbílẹ̀ ní kí ó máa ṣe nǹkan wọ̀nyí báyìí nígbà tí wọ́n bá ń rú ẹbọ tí a fi iná ṣe tí òórùn dídùn sí Olúwa. Àti bí àlejò kan bá ń ṣe àtìpó lọ́dọ̀ yín tàbí ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe nínú yín ní ìran yín tí ó sì ń fẹ́ rú ẹbọ tí a fi iná ṣe tí òórùn dídùn sí Olúwa, bí ẹ̀yin ti ṣe bẹ́ẹ̀ ni kí òun kí ó ṣe. Ìlànà kan ni kí ó wà fún ẹ̀yin ìjọ ènìyàn àti fún àlejò tí ń ṣe àtìpó lọ́dọ̀ yín. Ìlànà títí láé ni ìran yín. Bí ẹ̀yin ti rí, bẹ́ẹ̀ ni kí àlejò kí ó sì rí níwájú Olúwa. Òfin kan àti ìlànà kan ni kí ó wà fún yín àti fún àlejò tí ń ṣe àtìpó lọ́dọ̀ yín. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ náà níbi tí èmi mú yín lọ, yóò sì ṣe, nígbà tí ẹ̀yin bá ń jẹ nínú oúnjẹ ilẹ̀ náà, kí ẹ̀yin kí ó mú ẹbọ ìgbésọsókè wá fún Olúwa. Kí ẹ̀yin kí ó mú àkàrà àtètèkọ́ṣú ìyẹ̀fun yín wá fún ẹbọ ìgbésọsókè. Bí ẹ̀yin ti ṣe ti ẹbọ ìgbésọsókè ilẹ̀ ìpakà, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin gbé sọ. Nínú àtètèkọ́ṣú ìyẹ̀fun yín ni kí ẹ̀yin kí ó fi fún Olúwa bí ẹbọ ìgbésọsókè ní ìran yín. Bí ẹ̀yin bá sì ṣiṣẹ́ tí ẹ̀yin kò sì kíyèsí gbogbo òfin wọ̀nyí tí Olúwa ti sọ fún Mósè, àní gbogbo èyí tí Olúwa ti pàṣẹ fún yín láti ọwọ́ Mósè wá, láti ọjọ́ náà tí Olúwa ti pàṣẹ fún Mósè àti láti ìsinsìnyí lọ ní ìran yín, yóò sì ṣe bí a bá fi àìmọ̀ ṣe ohun kan tí ìjọ kò mọ̀, kí gbogbo ìjọ kí ó mú ẹgbọrọ akọ màlúù kan wá fún ẹbọ sísun fún òórùn dídùn sí Olúwa pẹ̀lú ẹbọ ohun jíjẹ rẹ̀ àti ẹbọ ohun mímu rẹ̀, gẹ́gẹ́ bí ìlànà náà, àti òbúkọ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀. Kí àlùfáà kí ó sì ṣètùtù fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, a ó sì dáríjì wọ́n nítorí pé àìmọ̀ ni wọ́n sì ti mú ọrẹ ẹbọ wọn wá, ẹbọ tí a fi iná ṣe sí Olúwa àti ẹbọ ẹ̀ṣẹ̀ wọn níwájú Olúwa nítorí àìmọ̀ wọn. A ó sì dáríjì gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì àti àlejò tí ń ṣe àtìpó lọ́dọ̀ wọn nítorí pé gbogbo ènìyàn wà ní àìmọ̀. Bí ọkàn kan bá sì fi àìmọ̀ ṣẹ̀, nígbà náà ni kí ó mú abo ewúrẹ́ ọlọ́dún kan wá fún ẹbọ ẹ̀ṣẹ̀. Kí àlùfáà kí ó ṣètùtù fún ọkàn náà tí ó ṣẹ̀, nígbà tí ó bá ṣẹ̀ ní àìmọ̀ níwájú Olúwa láti ṣètùtù fún un, a ó sì dáríjì. Òfin kan ni kí ẹ̀yin kí ó ní fún ẹni tí ó ṣẹ̀ ní àìmọ̀ àti fún ẹni tí a bí nínú àwọn ọmọ Ísírẹ́lì àti fún àlejò tí ń ṣe àtìpó nínú wọn. Ṣùgbọ́n ọkàn náà tí ó bá fi ìkúùgbù ṣe ohun kan, ìbá ṣe ìbílẹ̀ tàbí àlejò, ó sọ̀rọ̀ búburú sí Olúwa, ọkàn náà lè a ó sì ké kúrò
nínú àwọn ènìyàn rẹ̀. Nítorí tí ó gan ọ̀rọ̀ Olúwa, ó sì rú òfin rẹ̀, ọkàn náà lè a òkè kúrò pátápátá, ẹ̀ṣẹ̀ rẹ̀ yóò wà lórí rẹ̀. Nígbà náà àwọn ọmọ Ísírẹ́lì wà ní aginjù. Wọ́n rí ọkùnrin kan tí ń ṣẹ́ igi ní ọjọ́ ìsinmi. Àwọn tí ó rí tí ń ṣẹ́ igi mú tọ̀ Mósè àti Áárónì wá àti gbogbo ìjọ. Wọ́n sì há a mọ́ ilé ìdè, nítorí tí a kò tí ì sọ bí a ó ti ṣe. Olúwa sì sọ fún Mósè pé pípa lé a ó pa ọkùnrin náà. Gbogbo ìjọ ni yóò sọ lé òkúta pa lẹ́yìn ibùdó. Gbogbo ìjọ sì mú wá sẹ́yìn ibùdó, wọ́n sì sọ lé òkúta, òun sì kú bí Olúwa ti pàṣẹ fún Mósè. Olúwa sì sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì fi àṣẹ fún wọn kí ó ṣe wàyàwàyà sí etí aṣọ wọn ní ìran wọn, àti kí ó sì fi ọ̀já búlẹ̀ aláró sí wàyàwàyà etí aṣọ náà. Yóò sì máa ṣe bí wàjàwàjà fún yín, kí ẹ̀yin kí ó lè máa wò ó, kí ẹ sì máa rántí gbogbo òfin Olúwa, kí ẹ sì máa ṣe wọ́n, kí ẹ̀yin kí ó máa sì ṣe tẹ̀lé ìrò ọkàn yín àti ojú ara yín, tí ẹ̀yin tí ń máa ṣe àgbèrè tọ̀ lẹ́yìn. Kí ẹ̀yin kí ó lè máa rántí, kí ẹ sì máa ṣe òfin mi gbogbo, kí ẹ̀yin kí ó lè jẹ́ mímọ́ sí Ọlọ́run yín. Èmi ni Olúwa Ọlọ́run yín, tí ó mú yín jáde láti ilẹ̀ Éjíptì wá láti máa ṣe Ọlọ́run yín. Èmi ni Olúwa Ọlọ́run yín.